orúkọ tèmi ni Mukaila Àtàndá ọmọ kékeré ẹkùn ní ìjọba ìbílẹ̀ Ìlúgùn Ọ̀dẹ́dá local government ní Kúgbà mi ní Lúkòsìn Kúgbà Àjàgbé zone. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá ọdẹ wa àti àwọn ìyá ọdẹ wa àti àràbà ọdẹ gbogbo Ẹ̀gbá, adúpẹ́ lọ́wọ́ wọn. Chairman wa ní Ọ̀dẹ́dá fún ọdẹ Mr. Ògúndáìró, adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Bàbá wa ní Ìbàdàn, adúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́ọ̀dẹ gbogbo Ìbàdàn lápapọ̀, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ọwọ́ yín á máa ròkè. Nínú ìrírí ọdẹ tí a ti rí ní òru, tí mo ti rí ní òru, ó pọ̀ díẹ̀ nítorí ìjọ kan mo ṣe ọdẹ lọ ní òru lọ sí oko àgbẹ̀ kan. Mo bá àwọn ehoro abàmì pàdé níbẹ̀ tí àwọn bíi 5 yẹn tí mo bá ní oko yẹn dẹ̀ ń rawọ́ rasẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kí ọdẹ má pa mí, ṣùgbọ́n mo bá wọn pínwùn níjọ́ náà lọ́hùn. Mo ní mo yọ̀ǹda yín lénìí o, ṣùgbọ́n máa fẹjọ́ yín sùn lóko. Irú àwọn abàmì ehoro tó wà ní oko ẹ̀. Mo délé mo sọ fún ẹni yẹn ní òun á lọ fi pàkúté, òun á lọ gbé síbẹ̀. Nígbà tó di ijọ́ kẹta, pàkúté yẹn ó mú ìkan nínú àwọn ehoro náà. Ehoro tó mú ńbẹ̀ ó gbé sínú àpò tó gbé sí. Nígbà tó fi máa di àárín ìṣẹ́jú 5 tó ti fi sínú àpò, ehoro yẹn di ìdí àpò yẹn kún fún ìdín ó kún pátápátá fún ìdín. Ehoro tí ò tí ì pé wákàtí kan tó pa. Kò pé ìṣẹ́jú 15 ó kún fún ìdín. Ó sáré wá pè mí, mo ní tó. Tí ó bá jẹ́ èèyàn 20 ló bá jẹ ehoro yẹn, bí gbogbo inú wọn ṣe máa kún fún ìdín nìyẹn. Ọ̀gá o. Nítorí abàmì ẹran ni. Ìyẹn ti kọjá lọ bẹ́ẹ̀. Ní ọjọ́ kan mo dẹ ìgbẹ́ lọ ní òru. Mo bá ọmọ àgbọ̀nrín kan nínú igbó tí mo máa ń dẹ. Ọmọ ìgalà. Ọmọ ìgalà. Ìyá rẹ̀ ńkọ́? Mi ò bá ìyá rẹ̀, mi ò rí ìyá ẹ̀. Ọmọ lẹ wá bá? Ọmọ yẹn ń dàgbà. Ó ṣẹ̀ṣẹ̀ bí ni? Ó ṣẹ̀ṣẹ̀ bí, kò jọ ọjọ́ 5 lọ. Bóyá ìyá rẹ̀ ti sá lọ ńgbà tẹ́ ń bọ̀. Àwọn kò sá lọ. Ó dàbí ẹni pé inú igi ni ìyá ẹ̀ ń gbé. Inú igi báwo? Inú igi kan wà níbi tó bí ọmọ yẹn sí. Ibi tó bí ọmọ yẹn sí, ibẹ̀ náà ni ọmọ yẹn ni mo máa ń bá ní gbogbo ìgbà. Bá ṣọdẹ lọ. Mi bá ti ṣọdẹ lọ bẹ́ẹ̀ mò ń bá bẹ̀ tí ó kéré. Ó ti wá tó ẹtu 2 dáadáa. Ó ti ń dàgbà. Ó ti ń dàgbà. Mo wá wò pé ó yẹ kí n lọ pẹran yìí níjọ́ yìí. Kí n bàbá ya rẹ̀ ń bẹ̀. Bàbá ya ń bẹ̀. Ó ti jọ ẹtu 2 lọ. Inú bó o lẹ́sìn mọ̀ pé inú igi ni ìyá rẹ̀ ń gbé. Igi tó wà níbẹ̀ tá a bá fi nǹkan kàn án lára, igi yẹn máa ń pariwo. A máa dún bí ẹni wípé àwọn ase ó wà nínú igi yẹn ò dẹ̀ ní hò. Kò ní hò. Pàápàá bóyá àbí àwọn nǹkan kan ń gbénú ẹ̀. Nǹkan kan ò gbénú ẹ̀. Mo gbéra, mo débẹ̀, mo rí ẹran, mo yìnbọn kìíní sí. Ọmọ yẹn náà ni o. Ọmọ yẹn ni, mo yìn kejì sí. Mo yìn kẹta, mo yìn kẹrin. Sí ọmọ ìgalà. Ó padà pòórá náà ni. Tí ọ̀jẹ̀ tún 2 lọ. Ó padà pòórá náà ni. Rí mọ́. Rí mọ́. Ó padà lọ ni. Ó túmọ̀ sí pé abàmì ẹran nìyẹn. Abàmì ẹran ni. Abàmì ẹran ni. Mo délé mo rò fún àwọn bàbá ni ó máa ń rí bẹ́ẹ̀ nínú igbó. Mo tún ṣọdẹ lọ níjọ́ kan. Mo tún bá ìgalà míì nínú oko. Gbogbo ara ẹ̀ funfun ní. Ìgalà white. Ọdẹ pa. Ẹ pa. Mo yìnbọn sí ẹran ṣubú. Ngbẹ́ ẹ pa ẹ̀yà fílẹ̀. Mo wò ó, eléyìí funfun yìí kò yé mi. Mo wá pé àwọn bàbá ọdẹ wa, ọdẹ bẹ̀, ọ wò ó, ọ ní ẹran ni. Wọ́n lẹ́ran ni. Ọ ṣe ètùtù ẹ̀. Ọ ní kájọ ọmọdé jẹran. Ẹ̀yin ọ̀jẹ̀ ń bẹ̀ o. Ọmọ àjọ jẹ ni. Ẹjọ jẹ́ ẹ̀jẹ̀ gálà funfun. Kò sí ohun tó ṣe gbogbo wa. Kò sí ohun tó ṣe yín. Kò sí ohun tó ṣe wá.
ara àwọn nǹkan tójú ọdẹ máa ń rí náà nù. ara àwọn ojú ọdẹ ń rí inú igbó nìyẹn. mo wá ń gbọ́ yín. a lọ bẹ́ẹ̀ ó tún di ijọ́ kan a tún ṣọdẹ lọ lóru. nígbà tí mo ṣọdẹ dénú igbó yẹn mo pa ìgalà kan. ìgalà yẹn kò ju ògúnfe lọ, kò nẹ́pọ̀n. aṣá orí ìwo orí ẹ̀ ìwo tó ti gọgì. ìwo ṣàgìlà ló ní kò sì ju ògúnfe tá a máa pa á ṣe súná ọmọ lọ. ẹran ṣubú àdọdọ àpò àpè àwọn bàbá ọdẹ wa nílé. bàbá ọdẹ ní ẹran náà ni. kí ló wá ṣe tó fi kéré bá ń tí wọ́n wá jásán wo. bí àwọn bàbá ẹran tiẹ̀ ṣe rí nìyẹn. ẹran ni ẹgbẹ́ ya kó náà ti kẹsùn. bí wọ́n ṣe rí níran tí a nu. àwọn bàbá ọdẹ wa bọ́ ṣètùtù ẹ̀ nínú igbó àtúnjẹran nǹkan kan tó ṣe ọmọ ọdẹ kankan. àmàdúpẹ́. ìyẹn tó àwọn òrírí ayé ètòrú nìyẹn. òru nu lójúmọ́ máa ń kọ́ láwọn àgbẹ̀ háì. lọ́sàn-án gan a lọ sí Ayọ̀délé níjọ́ kan ẹran kan tó jẹ́ àgbọ̀nrín kan níbẹ̀. ẹ̀yin àtàwọn wo lẹ́jọ́ dẹ̀gbẹ́. àwa àti àwọn alábúlé Ayọ̀délé àti gbogbo ọmọdé Kúgbà Àjàgbé àjọ lọ àgbéra nítorí ẹni yẹn dédé wá bẹ̀ wá lọ́wọ́ ẹ̀ ni. pé òun fẹ́ ṣe ìnáwó. ó ní ẹran kan wà níbẹ̀ tó tẹ ọmọ òun pa òun dẹ̀ fẹ́ ká wá pa á. ẹran kan wà tó ìgalà ọtẹ ọmọ òun pa òun fẹ́ kẹ́ ẹ wá ṣọdẹ rẹ̀. bẹ́ẹ̀ ni adébẹ̀ aṣọdẹ pẹ̀lú gbogbo ìgbìyànjú gbogbo àwọn ọdẹ ẹran ọ̀hún apanijọ́ náà lọ́hùn. ẹ pa ìgalà tó tẹ ọmọ ọlọ́mọ pa. ó túmọ̀ sí abàmì ẹran wà nínú igbó. abàmì ẹran ń bẹ nínú igbó. ìyẹn tọ̀sán ní ọjọ́ kan a tún lọ ṣe ọdẹ ní Adépégbà abúlé wa Adépégbà nítòsí yín bí. a ti pa ẹran a ti dè lókùn a ti gbé síbi ẹran dìde láàrin àwọn ẹran tó pa ẹran lọ. kò tí ì yé mi. ìgalà yẹn dìde níbi tá a ti kó ẹran. ìgalà mélòó lẹ pa ńjọ́ náà. a pa ìgalà bíi méje. ẹran dìde ní. mọ̀ ń bọ̀ ẹ̀rẹ̀ kó gbogbo ẹ̀ lẹ̀. àkọlẹ̀. sẹ́là nínú méje ńlọ wá dìde. ó dìde ẹran lọ nígbà tí ẹran lọ àwọn bàbá ní kó fẹ́ràn lẹ̀. pé wọ́n máa wà ẹran yẹn lọ gbé. bẹ̀tí ńgbà tó padà di ọ̀sẹ̀ kejì àwọn bàbá ọdẹ padà lọ pa ẹran yẹn ó sì bá okùn yẹn lọ́rùn ẹ̀. ẹ tiẹ̀ ti fokùn sọ́rùn rẹ̀ tẹ́lẹ̀. ó ti wà lọ́wọ́ ó ti dè é ó padà pa ìyẹn ìrírí ìtọ̀sán ìrírí ìtọ̀sán ó nìyẹn. a tún lọ níjọ́ kan ní àdúgbò abúlé Ẹ̀fọ̀n. àti pẹran sílẹ̀ ó ti dè lókù àgbọ̀nrín náà ni. ìgalà náà tún ni. ẹran ìtúndìde ó ti lọ ẹran ti ń lọ ẹran ti ń lọ ó ti ń lọ ẹran ti dìde ó ti dìde ó ti dìde àwọn bàbá yóò ní lọ àwọn bàbá bá ẹran sọ̀rọ̀. wọ́n ní kó máa padà bọ̀. ẹran tún dúró wọ́n tún padà lọ yìnbọn míì sẹ́ran kẹ́ran tún tó ṣubú. ẹran tí wọ́n ti pa wọ́n dẹ̀ ti gbé wá sọ́dọ̀ àwọn bàbá. alágbára ẹran ń bẹ nù. ẹran bá tó dìde. alágbára ẹran ń bẹ nù gbó. alágbára ẹran ń bẹ nù gbó. àwọn ìrírí oríṣiríṣi ló wà nínú ọdẹ ní òru àti ọ̀sán. òru àti ọ̀sán ìrírí oríṣiríṣi ló wà nínú ẹ̀. ìrírí oríṣiríṣi ló wà nínú ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé èèwọ̀ ó pọ̀ nínú ọdẹ. èèwọ̀ tó wà nínú ọdẹ ó pọ̀ tí ọmọ ọdẹ gbọ́dọ̀ mọ̀ kó tó bẹ̀rẹ̀ sí í ṣọdẹ nítorí kó bá má bàa kó àgbákò nínú ọdẹ. ẹ wá fẹ́ sọ àwọn ìwọ̀ fún wa díẹ̀. àwọn ìwọ̀ yẹn díẹ̀ ni mo fẹ́ sọ nínú ẹ̀. ó yá. ọ ní ọmọ ọdẹ. látàyè mo ti wá lùgbọ́ ogun mọ́ ṣe bá wa jalè. ọmọ ọdẹ kan kò gbọdọ̀ dóyàwó ọmọ ọdẹ kan. mo ń gbọ́ yín. àkọ́kọ́ nìyẹn ọdẹ kì í jí ẹran gbé lójú pápẹ́. ọdẹ ìjí ẹran gbé lójú pápẹ́. ọdẹ ò kì í mú nǹkan ní nǹkan tó bá rí nínú oko. gbogbo ọdẹ tó bá ti ń dalẹ̀ ògùn akọ́nilà. gbogbo àwọn èèwọ̀
tí àwọn bàbá ti kà nínú ọdẹ táwọn ọmọ ọdẹ ẹ̀sìn yóò tẹ̀lé, òun ló ń fa wàhálà sáwọn ọmọ ọdẹ kéékèèké lọ́rùn. àwọn tó jẹ́ àwọn bàbá yẹn àwọn mọ ìwọ ọdẹ tó dẹ̀ máa ń fi kọ́ àwa ọmọ ọdẹ. bẹ́ẹ̀ tí ọmọ ọdẹ tí kò bá ti gbọ́ àgbà kò máa ń kó ni. nítorí ọdẹ ní èèwọ̀ gan. ọdẹ léèwọ̀. ọdẹ ní èèwọ̀. àpótí tí ìyàwó ọdẹ bá fi jókòó ọdẹ ò gbọ́dọ̀ jókòó sórí ẹ̀. èèwọ̀ ni. èèwọ̀ ni. èèwọ̀ ni. ọdẹ ní èèwọ̀. àwọn èèwọ̀ ọdẹ pọ̀ lọ́pọ̀lọpọ̀. èèwọ̀ ọdẹ pọ̀. ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ tèmi ni Mukaila Àtàndá ọmọ kékeré ẹkùn àtàbúlé Kúgbà Àjàgbé.